build-up to the 2023 general elections, stakeholders in the Nigerian project have come up with a must-do list for the next president of the country. The agenda, which was muted by popular activist and politician Senator Shehu Sani on the social media, is generating interest across a broad spectrum of citizens. In his Twitter handle at Shehu Sani, the former member of the 8th Senate listed 8 issues which the current presidential candidates need to convince the electorate on ways to tackle them in the next dispensation if elected. These include combating terrorism, fixing the economy, unifying the country, fixing power, servicing debt, public universities issues, petroleum subsidy issues, and restructuring of the country. The development is as a result of the raging debate over the academic qualifications of the candidates of the leading political parties for the presidential poll in February 25, 2023. Commissioner for Works and Transport in Osun State, Mr. Engineer Remy Omowaye, boasted that the All Progressives Congress and its governorship candidate, Governor Boyega Oyetola, would beat the People's Democratic Party (PDP) and its candidate, Senator Ademola Adeleke's chief July 16 governorship election in the state. Speaking in Ibadan, Omowaye hinged his confidence on what he described as the candidate performance and working model of Oyetola that the people of Osun State attest to and would not want to leave. And that's that Oyetola only won after a rerun. The commissioner said the exercise happened because the APC administration in the state, as of the 2018 election, was bedeviled by several issues which it said had been rectified by the Oyetola administration. To save the People Democratic Party (PDP) from plunging into another devastating crisis, the party has moved to appease Governor Nyesom Wike of Rivers State over the choice of his Delta State counterpart Dr. Ifeanyi Okowa as its presidential running mate in 2023. Governor of Benue State Samuel Otom and former governors Jonah Jang of Plateau State and Ayodele Fayose of Ekiti State have been most vocal over moves that the PDP should make following the emergence of Okowa as running mate to the party's presidential candidate. This is as chairman, Board of Trustees of the People's Democratic Party, Senator Walid Jibrin, on Sunday announced the formation of a reconciliation committee headed by presidential candidate Alhaji Atiku Abubakar. The first assignment of the committee, according to Walid, is to visit Governor Nyesom Wike of Rivers State, who he described as a responsible and very obedient member of the PDP, who tremendously assisted in the building of the party. Osun State Charter of the People's Democratic Party (PDP) at the weekend alleged that the All Progressives Congress (APC) in the state had commenced looting of the state resources to commit fraud in the July 16 governorship election in the state. PDP also accused the Independent National Electoral Commission (INEC) of planning to disenfranchise many voters, especially in areas considered to be PDP strongholds in the state. The chairman of the party, Dr. Akindele Adekunle, stated this at a press conference held in Osogbo. Adekunle alleged APC has also intensified their intent by coercing civil servants and other vulnerable segments of the society to surrender their permanent voter cards, take down the details before returning safe to the owner, or in other cases withholding the cards for obvious reasons. In his reaction, the chairman of the APC in the state, Prince Boyega Famodun, described PDP's allegation as mere fabrications intended to misinform the unsuspecting members of the public. The chairman, who reacted through his spokesperson, Mr. Kola Olabisi, said Osun State APC is busy using all legal means to strategize on how to win the July 16, 2022 governorship election. The allegations are baseless and unfounded, and which can better be categorized
composition. Staying on political stories, the presidential candidate of the new Nigeria People's Party, NNPP, Senator Rabiu Kwankwaso, on Saturday said accepting to be running mate to any presidential candidate would lead to the collapse of the NNPP. Kwankwaso, a former governor of Kano State who was in Gombe State to inaugurate the state office of NNPP and to meet with elected members of the party, stated this in an interview with newsmen. He said his political profile built over the years and his wealth of experience, having served in various capacities in the country, had helped in bringing NNPP to limelight within a short time. He stated that the fame that the NNPP had achieved within the short time, anything short of his presidency, under the party would mean the collapse of the NNPP. In the meantime, governorship candidate of Accord Party in Osun State, Dr. Akin Ogunbiyi, has said he will re-enhance the feat that made the Western region stand out under the leadership of Chief Obafemi Awolowo if he wins the July 16 governorship election in Osun State. Ogunbiyi, who described himself as the modern-day Awolowo, said this while addressing some leaders of the All Progressives Congress (APC) from different parts of the state who expressed their resolve to support his ambition. And from that story, let me move to another political story. The All Progressives Congress campaign train for the re-election of Governor Adegboyega Oyetola will today move to Odo local government area. In a press statement from the Media and Communication Directorate of the Campaign Council, the governor will lead other party stalwarts and eminent personalities on the campaign tour. The visit to Odo local government will be another sweet homecoming for the governor, who is from Belodun-Boripe and Odo Federal Constituency. State Helmsman and his team will be received at Okuku, where they will proceed to the palace of Olukuku to pay traditional homage to the Council of Obas and the bailiffs in the local government. The governor will later address artisans, market women, leaders of ethnic groups, party people, and members of the general public in the local government on what his administration has done in the past 3.5 years and what he stands to enjoy in his second term, and all this at the town hall square, Okuku. And moving away from political stories, Governor, Governor Simon Lalong of Plateau State at the weekend expressed his pains over the havoc being wreaked by kidnappers and bandits across the state without anyone being brought to book by the present administration. Lalong expressed the concern while addressing high-powered delegation from the House of Representatives led by Honorable Abubakar Fulata, Chairman, ad hoc committee investigating the wanton killings in Wase local government area and Plateau State in general. Lalong, who was represented by his deputy, Professor Sonny Gwanle Theode, expressed regret over the spate of security challenges ravaging the state. And before we take another story, let's have the commercial break. Always a leader. Thinking of where to get qualitative education for your child? Think of Global Leaders Academy. Our creche, nursery, primary, and secondary schools are established in tandem with global standards, with qualified and experienced teachers. At Global Leaders Academy, we have state-of-the-art facilities such as comfortable hostel accommodation with maximum security, well-equipped science laboratories, school buses, adequately furnished library, and many more. Oh yes! Worship centers are available to accommodate each student's preferred religion. We also take our students for excursion on a regular basis. These and many more reasons are why Global Leaders Academy has been a choice school for parents who desire qualitative education for their children. Visit us today at Global Leaders Academy, located at Plot 1A and B, Uruki Estate, Lameko Junction, Oshogo, or call 0815-928-0037 at Global Leaders Academy. We are not led, we lead, and always a leader. And
from politics, just as I said before we move on to the commercial break. Patients at the University College Hospital UCH Ibadan will now have to pay 1,000 naira electricity charge daily due to high cost of electricity tariff and diesel. The management of the hospital, in an internal memo titled Approval for the Accommodation to Add Utility Fee to Service Charge Patients in the Hospital, signed by the UCH Administrator Wole Oyeyemi on behalf of the Chairman Medical Advisory Committee and Chief Medical Director, recommended 1,000 naira electricity charges by respective patients in the hospital. According to the memo, the recurring power outage in the hospital, high cost of electricity tariff, and inflation in the price of diesel, which have impeded stable power supply. The management has decided to consider measures that can help to facilitate flawless service delivery in the hospital, and this will be our talking point this morning on Headlines. Let's hear your view and your reactions to this. UCH patients to pay 1,000 naira each for electricity daily. The United Nations Children's Fund has lauded the rescue of 50 children abducted and held against their will in Ondo State. UNICEF representative in Nigeria, Peter Hawkins, in a statement on Sunday on the release of abducted children in Ondo State, stated that children should not be targets of violence in whatever guise. The Global Humanitarian Organization, in a statement, also noted that violence against children is condemnable, and they call on government to redouble efforts to protect children against all forms of violence. The number today you have to make your contribution is 081 8777 5777. Once again, 081 8777 5777. The Northern Elements Group, known as Arewa Development Forum for Peace and Justice, has risen from an urgent meeting of general concern in Kaduna and with the resolution to support the idea of Zamfara State Governor Bello Muhammad Matawali on giving permission to citizens to acquire and use weapons for protection against evading bandits in their communities. Hello? Good morning, Nathan. Good morning, sir. Good morning, sir. Good morning. Good morning, sir. Contribution from the State. Welcome, sir. Well, during the course of your new analysis, you mentioned the death profile of this country, which is pitiful, Yeah. which is lamentable. Well, yeah, We are going into trillions, and they cannot improve electricity. Now you are asking patients to pay 1,000. I don't know whether it needs to be daily or for electricity. I mean, this is pathetic. Somebody look at the bills that come out from UCH. And now you are asking, you are putting salt upon the injury. It's sad. And government should think about it. All this money they are borrowing. This government, what we expect, we are not seeing what we are expecting from them. From them, we expect that, corruption will go down. Corruption is now at the peak. This is suicidal. God bless this country. Good morning. Hello? Morning to Good morning. You're welcome. That decision that the patient at this stage of his life to be paying 1,000 naira a day for electricity is a bad omen. It's like adding salt to injury. Those who go to the hospital for treatment are injured already. By
Hello. Good morning to you, the studio. Good morning, Good sir. morning, sir. Yeah, Mario, okay, calling from the CP. You're welcome. That decision is not welcome. People should benefit from what you have in this country. Socially. Now, patients should be paying 1,000 naira daily on electricity in UCA. It's not what for us. People should benefit from what they have. Instead of that, they are making money from the patient. Patient that should be helped, patient that should be assisted. They want to make money. The government should be kind enough to assist the patient. Good morning, please. Good morning. The debt management office DMO says revenue generation is a major constraint of the federal government and impacts the country's debt situation negatively. Patient Onia, Director General of the DMO, said this in a telephone interview with newsmen in Abuja. According to Onia, systemic resources modernization has been compounded by recent economic recession. Hello, Professor Deborah from Ilari. you're welcome. I'm just to understand what is going on in this country. Our so-called leaders, they are just practicing with the masses. And God is there to judge everybody. The electricity that is not regular, that is not stable, how can the everyone individual will pay 1,000 naira per day? It's very wrong. Very wrong to me. God bless you. You're welcome. Can we take one or two passport story before we go? Super Eagles striker Victor Osimhen has bagged Asisha Swala to lead Nigeria to claim a 10th African Women's Cup of Nations title. He has also tipped for Barcelona striker to be the highest goal scorer of the tournament. Super Falcons gained the defense of their 9th AFCON title today with a tough match against the Bayana of South Africa. Israel Adesanya appointed Jared Cannonier over 5 rounds to retain his middleweight title at UFC 276 in Las Vegas. Adesanya, aged 32, used his superior movement and control of distance to outstrike Cannonier and secure a unanimous decision victory. Following the win, Adesanya has called out Alex Pereira, who beat Sean Strickland earlier in the night. And with that story, we come to the end of headlines on 104.5 FM this morning. Tomorrow is another day when we shall meet our colleagues on the program. And on behalf of our executive of our producer, Mutsuraya and Ibai. executive producer Abimbola Babatunde, my name is Nathaniel Oluwika, appearing with me in the studios. Olubumi Ajiboye Agbuola. I will say good morning. Good morning. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. Ọ̀kúnṣoṣo àjànàkú tí mi gbé kìjikìji 104.5 mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí. Ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ní pàápàá jùlọ ní àkókò àti ilé ayé tá à ń gbé yìí. À ń ṣe làálàá kòókòó jàǹjàǹ ara ní fàbọ́sì. A nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè. Tá a bá fẹ́ máa tọ́jú ara wa, kí ni nǹkan tó yẹ ká ṣe? Ibo ló yẹ ká yà? Mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó mojú oògùn tó lè pa bìnírè tó jẹ́ pé wọ́n mọ bá a ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú èyíkéyìí àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa. Pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba òǹtẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Ẹ bá mi kí àwọn tán ń gbọ́ wa. Mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. Orúkọ tèmi ni TMP Adéagbo Kamaldeen Raji.
ẹ ṣe gan ni sà. irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa. ẹ ṣe olóòtú nínú àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe wà nísìnyí tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan bẹ níta. àkọ́kọ́ àdúgbò tí a bá fẹ́ gbé ibikíbi tá a bá fẹ́ gbé ní ibùgbé wa tá à ń sùn àbí àyíká ilé wa ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́. ká dẹ̀ rí wípé àwa náà ń gbìyànjú láti máa ṣe exercise tá a mọ̀ sí eré ìdárayá ní gbogbo ìgbà. ká dẹ̀ rí wípé à ń mu omi ní gbogbo ìgbà. ká kíyèsí pé gbogbo ohun tá a bá fẹ́ máa jẹ nǹkan tó gbóná ni ká má máa jẹ nǹkan tí ó bá tutù. ká dẹ̀ rí pé nǹkan tí ó mọ́ ni. ká dẹ̀ wáàyè kò sí bí ènìyàn ṣe lè máa lo oògùn tó tí ò bá máa sinmi kó ní ààyè tó náà máa fi relax. oògùn tó bá lò kò lè ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀. ká dẹ̀ rí pé à ń jẹ èso. èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé kò dìgbà tí ọmọ èdè èèyàn tó bá ṣàìsàn kó tó máa lọ sí ibi tí ó ti lọ máa yẹ ara rẹ̀ wò. ẹ jẹ́ ká máa lọ sí ilé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ká máa ṣe àyẹ̀wò ká máa pé kí ni ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. wọn ó tètè mọ nǹkan tí wọ́n lè ṣe láti ràn wá lọ́wọ́. oúnjẹ báyìí ni ẹ máa jẹ o nǹkan báyìí ni ẹ máa ṣe o á lè jẹ àǹfààní. ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí ẹ jọ̀ọ́ sà tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó míì ti ń dà láàmú nínú àgọ́ ara torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àtegbò lè fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba tó lè kojú onírúurú àìsàn ń bẹ láti ilé iṣẹ́ yín. ibo ni káwọn èèyàn yà sí àti fóònù nọ́mbà. ẹ wá sí àkíká global ní alágbàdúrà close ní Owódé Ẹdẹ tí a bá ti ṣe àyẹ̀wò fún yín. bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojú kọ àìsàn yíkéyìí irú ètí ẹ̀dá bá ń bá fínra. lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé iléeṣẹ́ wa ní alágbàdúrà 08036918847. lẹ́ẹ̀kan sí 08036918847. kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ àkíkàtì tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ẹ̀tì máa ríra fún yín. wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ nepa office Ìrágbìjì nípìnlẹ̀ Ọ̀ṣun. Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. bákan náà ẹ tún lè rí àwọn ọṣẹ yìí rà ní Yalatif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ lọ sí Èyíòwàwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajibọ̀rọ̀ compound Ìlobò nípìnlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin tògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́. ẹ̀yin tìwó olódò ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. nílùú Èjìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Akikat ó wà ní Èyíòwàwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ̀yin tòṣogbo òròkí àsálà ẹ máa lọ sí Bóorépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun. bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé eléwé ọmọ agboolé ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo. bákan náà ẹ̀yin tilé Ifẹ̀ Òòyè níbi tójúmọ́ ti ń mọ́ wáyé ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. lẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Akikat black soap ẹ kàn sí Akikat global investment limited ní Alágbàdúà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. tàbí kẹ́ ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363 lẹ́ẹ̀kan sí 0803-719-9363. Ọ̀kúnkúnkú àjànàkú tí igbó kìjikìji 104.5. You're listening to 104.5 megahertz. Just like water, we are your indispensable companion. Good morning, the state news. Few days to the governorship election in the state, a frontline Islamic group, Tijaniya Grassroots Mobilization and Movement Initiative of Nigeria, TIGME, has endorsed Governor Adegboyega Oyetola, the candidate of the All Progressives Congress, for a second term. Speaking on behalf of members of the group, the national coordinator,
Sheikh Ahmad Tijani Awad lauded the achievements of Governor Oyetola since assumption of office, noting that he has proven to the world that Muslims are responsive to be entrusted with power. The Islamic group said their support for Oyetola was informed by its outstanding performance, verifiable credentials, and track records in the last 3.5 years, saying he has not disappointed the state and the Muslim community. Tigme members declared their readiness to vote massively for the governor come July 16, disclosing that their members across the states had embarked on grassroots mobilization and door-to-door campaign to ensure his re-election. In his remarks, Governor Adegboyega Oyetola expressed gratitude to the members of the Tigme all over the world, particularly in Osun, for their unflinching support and cooperation. He described his endorsement for a second term as an encouragement to do more, just as he promised not to disappoint them. Similarly, Governor Adegboyega Oyetola has reiterated the commitment of his administration to provision of adequate security and delivery of dividends of good governance. Governor Oyetola gave this assurance while fielding questions from the congregation at the Redeemed Christian Church of God, Osun Province 9, Osogbo, ahead of the forthcoming gubernatorial election. Addressing the congregation on his agenda for the people he voted into power for the second term, the governor assured them of his government's commitment to total development of the state's economy. Represented by his deputy, Mr. Benedict Alabi, the governor explained that his administration has taken giant strides in the provision of adequate security, improved health care system, free education, job provision, diversification of the state's economy, and has ensured cordial relationship with workers without any industrial dispute. He urged the populace to continue to support his determination for second term in office to further consolidate on the achievements attained. Meanwhile, the ruling All Progressives Congress in the state has called on security agents to be alive to their responsibility of ensuring a free, fair, credible, and generally acceptable governorship election on the 16th of this month, devoid of violence. The Director General Oyetola Re-Election Campaign Council, Senator Ajibola Bashiru, made the call while speaking with OSBC News in Osogbo. Senator Bashiru noted that the multifarious developmental programs and projects by the present administration, even with meager resources, are enough to earn Governor Adegboyega Oyetola a second term from the people of the state, adding that those who are planning to buy votes have nothing to offer. Reacting to the reported arrest of a core member for voter cards racketeering, the senator representing Osun Central pointed accusing finger at the direction of the main opposition party, saying APC is a progressive party that would not involve itself in any acts inimical to the success of the democratic dispensation in the country. The All Progressives campaign train for the re-election of Governor Adegboyega Oyetola will today move to Odo-Otin local government area. In a press statement from the Media and Communication Directorate of the Campaign Council, the governor will lead other party stalwarts and eminent personalities on the campaign tour. The visit to Odo-Otin local government will be another sweet homecoming for the governor, who is from Ifelodun, Borikpe, and Odo-Otin Federal Constituency. The state herdsman and his team will be received at Okuku, where they will proceed to the palace of Olokuku to pay traditional homage to the Council of Obas and Baales in the local government. The governor will later address artisans, market women, leaders of ethnic groups, party faithful, and members of the general public in the local government on what his administration has done in the past 3.5 years and what they stand to enjoy in the second term in office at the Town Hall Square, Okuku. The Media Directorate appeals to the security operatives to awake to their responsibility by arresting anybody who wants to eaten up the polity with the sole aim of creating fear
and apprehension in the mind of the general public. It added that the team will continue to reiterate its commitment to an issue-based, rancor-free, and peaceful campaign across the state. Therefore, advised the opposition to warn their recalcitrant members to tame their tongues, as the team will not fold hands again, watching some people disturbing the peace of the society. Ahead of 2022 state governorship election, Independent National Electoral Commission will commence conduct of mock accreditation exercise for electorates today. The commission, in a statement by its public affairs officer, Oluwaseun Oshimosu, disclosed that the exercise will be conducted across the 3 senatorial districts of the state. According to the release, the mock accreditation taking place in 6 local government areas of the state will occur in 2 registration areas and wards across the 3 senatorial districts. She highlighted that polling units earmarked for the exercise are Osun Central, Iragbiji headquarters of Boripe local government area, and Oshogbo, Osun East, Ife East and North local government areas, and Osun West, Ede South and Egbedore local government areas. She implored residents of the affected local governments to cooperate with the INEC officials. In the meantime, Osun State Chapter of Association of Motorcyclists has declared its total support for the re-election of Governor Adegboyega Oyetola. In a statement by the leadership of the amalgamation of all groups of the commercial motorcyclists, the association identifies with Governor Oyetola over what it describes as the governor's disposition to road infrastructure, which is pivot of their business. The Association of Motorcyclists indicates that the declaration, which is billed for this morning, will converge about 10,000 members taking part in the rally. The Association of the Motorcyclists indicates that the declaration, which is billed for this morning, will converge about 10,000 members taking part in the rally for the governor. The statement added that the roadshow will take off at Oshogbo, Steel Rolling Mill to Sabo via testing grounds to Amadiya, Borepo at Ayetoto to Igbono, and Old Garage. The procession continues to take to Okefia Estate, Alekuwodo Iconic Bridge to Isale Osun, bursting out at Ita Olokun facing Station Road and stopping momentarily at Freedom Park. The Motorcyclists Association, however, appeals to motorists and commuters to bear the brief inconvenience the rally may cause. And that was the State News. Good morning. gẹ́gẹ́ bí ètò gómìnà ìpínlẹ̀ yìí ṣe fùṣáká ikọ̀ àwọn aṣáájú ẹ̀sìn tí wọ́n pè ní ìkójọpọ̀ ìjọ tìjàníà lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè yìí ti fọwọ́ sí gómìnà Adégbóyèga Oyètọ́lá àtẹgbẹ́sọ̀rọ̀ APC gẹ́gẹ́ bí olùdíje tí wọ́n ṣe àtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ọ̀hún lọ́jọ́ mẹ́tàlá òní. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ọmọ ìjọ náà, alága àpapọ̀ ìjọ tìjàníà lórílẹ̀‐èdè yìí Sheikh Ahmad Tijani Kamil Awa lóṣùbà fún ọlọ́kọ̀ọ́jọ̀kan àwọn àdìtọ́ka sí àṣeyọrí gómìnà Oyètọ́lá látìgbà tó ti dépò táwọn àṣeyọrí ọ̀hún sì tú ẹ̀rí gbàǹjẹ́ lójú aráyé wípé àwọn ẹlẹ́sìn Islam jẹ́ ẹni ìfọkàntán tó yẹ láti fi sígbọnú ipò àti agbára. Ìjọ tìjàníà sọ pé látàrí àwọn ìṣesí gómìnà Oyètọ́lá àti ìlànà ìṣàkóso rẹ̀ látọdún mẹ́ta àtààbọ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí olóòtú àti olùfọkàntán tó yàtọ̀ sí àwọn ẹnudùnrùpọ̀, bẹ́ẹ̀ ni kò já ìjọ mùsùlùmí àti ìpínlẹ̀ yìí ní tànmọ́ lè tún mú káwọn gbára lé àyè. Ìjọ tìjàníà wá kéde ìgbáradì rẹ̀ láti jáde lọ́pọ̀ yanturu dìbò fún gómìnà Oyètọ́lá lọ́jọ́ mẹ́tàlá òní, pẹ̀lú àṣeyọrí wípé gbogbo ọmọ ìjọ náà ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láti kó èrò jọ fún gómìnà Oyètọ́lá lójúlé kó lè jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà Adégbóyèga Oyètọ́lá fi mọ́rírì hàn sí ìjọ tìjàníà náà káàkiri gbogbo ibi tí wọ́n pẹ̀ka dé, pàtàkì jùlọ ẹ̀ka ìjọ náà nípínlẹ̀ yìí fún àdúrótì àti ìfọwọ́sowọ́pọ̀ wípé
fífi àtìlẹ́yìn wọn hàn síjọba òun ṣe àfihàn mímọ rírì àwọn péréte kan tí elédùn àti ìfọwọ́ òun ṣe àti pé fífi irú àtìlẹ́yìn ọ̀hún hàn jẹ́ ìwúrí tí ó mú kí òun túbọ̀ ṣe dáadáa síwájú sí i pẹ̀lú ìlérí láti má já wọn kulẹ̀ níbikíbi àti nígbà gbogbo. Bákan náà lẹgbẹ́ àwọn tó ń fi àlòkù òṣìṣẹ́ oúnjẹ òòjọ́ wọn nípìnlẹ̀ yìí ti kí gómìnà Adégbóyèga Oyètọ́lá láyà wípé gbẹngbẹng làwọn wà lẹ́yìn rẹ̀ kó lè wọlé ní sáà kejì tó ń gbà lérò. Àjáde kan táwọn adarí ẹgbẹ́ alálòpọ̀ wọn fi síta ni wọ́n ti ṣàlàyé pé ìhà tí gómìnà Oyètọ́lá kọ sí àgbéǹde ohun amúlùdùn àti ìdàgbàsókè ìlú ló mú kí wọ́n wárí fún un torí pé àgbéǹde ohun amúlùdùn pàtàkì jùlọ àtúnṣe àwọn òpópónà ti gbẹ́tò àtijẹ àti mu tiwọn lárugẹ sí i. Ẹgbẹ́ ọlọ́kadà wọn wá sọ pé ojútáyé ètò láti fi ìfẹ́ àti àtìlẹ́yìn wọn sí sáà kejì gómìnà yóò wáyé nípa ìwọ́de ìta gbangba bíi ẹgbẹ̀rún mẹ́wàá ọmọ ẹgbẹ́ náà lónìí gẹ́gẹ́ bí tó ìwọ́de ọ̀hún yóò ṣe gbéra sọ láti iléeṣẹ́ steel rolling mill Òṣogbo gba agbègbè testing ground kọjá lọ sí Sábó gba agbègbè Amadíyà jáde sí boríkà ayétòrò gba tìgbọ̀nà kọjá sí agbègbè old garage nílùú Òṣogbo. Àjáde ọ̀hún fi kún pé ètò ìwọ́de náà yóò tẹ̀síwájú gba òkè fíà lọ sí estate padà sí Alékù Ọ̀dọ̀ gba abẹ́ afárá alágbèéká ìkóríta Ọláìyá kọjá lọ sí Asúbí Aró ìsàlẹ̀ Ọ̀ṣun títí dé ìta Olókan kí wọ́n tó ṣẹ́rí padà sí àgbègbè session road ẹgbẹ́ ọlọ́kadà ọ̀hún yóò sì rọsẹ̀ ní Nelson Mandela Freedom Park. Ayọ̀ àtìjáde ọ̀hún arọgbọ àwọn èrò ọkọ̀ àtàwọn aráàlú tó fún àwọn awakọ̀ títù náà lè ṣe ìdíwọ́ fún láwọn àsìkò náà láti jàre ọwọ́ wọnú. Ikọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú APC fún àtúnyàn gómìnà Adégbóyèga Oyètọ́lá nípínlẹ̀ yìí yóò tẹ̀síwájú nínú ìrìnkèrindò rẹ̀ lónìí gẹ́gẹ́ bí ó ti tún máa gbé ọpọ́n ètò ọ̀hún kọjá lọ sí ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn. Ètò àbẹ̀wò ni ó sì jẹ́ ọmọ wálé fún gómìnà Oyètọ́lá gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé látẹkùn ìdìbò àpapọ̀ ìfẹ́lódùn boríkì àti Odò Ọ̀tìn ọ̀hún ló ti wá. Àtẹ̀jáde kan tí gbìmọ̀ olùpolongo ìbò fi síta ló ti jẹ́ pé gómìnà Oyètọ́lá ni yóò darí àwọn aṣáájú ẹgbẹ́ àtàwọn ọ̀tọ̀kùlú ìlú níbi ìrìnkèrindò ètò ìpolongo náà níbi táwọn èèyàn yóò sì ti máa tẹ́wọ́ gba ikọ̀ ọ̀hún nílùú Òkùkù tí wọ́n sì jọ wọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí ààfin Olókùkù láti ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀wọ̀n àti kádípẹ́ lórí sí ìgbọ̀n orí adé ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn pẹ̀lú iṣẹ́ káraolè fún àwọn baálẹ̀ àtàwọn baálé. Lẹ́yìn náà ni gómìnà yóò tún bá àwọn oníṣẹ́ ọwọ́ oníṣòwò adarí àwùjọ àtàwọn olólùfẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀ ní gbàgede gbọ̀ngàn ìlú Òkùkù. Àríyáde ọ̀hún arọ àwọn elétò ààbò láti ṣe wọn bí iṣẹ́ nípa fífi kélé òfin gbé àwọn agúnbàjẹ́ alátakò tí wọ́n lérò láti máa dabarú ètò àti àlàáfíà ìlú pẹ̀lú àfikún pé ikọ̀ náà ò lè fọwọ́ lẹ́rán mọ́ káwọn kọlọ̀ sí ẹ̀dá kan máa ṣe adínàgbò òkú ètò ìpolongo rẹ̀ ilé tó ń ṣe yíká ìpínlẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ yìí ti ké sáwọn elétò ààbò láti jí gìrì sí ojúṣe wọn gẹ́gẹ́ bí igun kan tí ó mú kétò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó ń bọ̀ lọ́nà kẹsẹ̀járí kí ó sì tún jẹ́ ìtẹ́wọ́gbà. Olùdarí àgbà fún ikọ̀ ìpolongo ìbò fún àtúnyàn gómìnà Oyètọ́lá nípìnlẹ̀ yìí sẹ́nitọ̀ Ajíbọ́lá Bàṣírù ló ṣàlàyé ọ̀rọ̀ náà lásìkò ìfọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn iléeṣẹ́ yìí nílùú Òṣogbo wípé àwọn ọlọ́pàá òjọ̀kan ètò ìdàgbàsókè àtàwọn àkànṣe iṣẹ́ tíjọba tó wà lóde báyìí ti dáwọ́lé láì fi ti ọ̀dá owó awo olókun tó ń kojú ìpínlẹ̀ yìí ṣe ó ti tó lẹ́rìí gbàǹjẹ́ láti mú kí gómìnà Oyètọ́lá wọlé fún sáà kejì wípé àwọn tí wọ́n ń sá sókè sódò láti ra ìbò àti ẹ̀rí ọkàn àwọn olùdìbò kò lóore olókan tí wọ́n fẹ́ ṣe àwọn èèyàn ìpínlẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí mímú àgùnbánirọ̀ kan fún kíkó ojúlówó káàdì olùdìbò kiri sẹ́nitọ̀ Bàṣírù sọ pé irinṣẹ́ àwọn ẹgbẹ́ alátakò nírú àgùnbánirọ̀ bẹ́ẹ̀ torí pé ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kò le bẹ́ẹ̀ ni wọn ò sì ṣetán láti lọ́wọ́ nínú ìṣesí kankan tó lòdì sí àgbékalẹ̀ ètò ìjọba tiwa orílẹ̀-èdè yìí. Ṣáájú ètò ìdìbò gómìnà lọ́jọ́ mẹ́tàlá òní nípínlẹ̀ yìí àjọ elétò ìdìbò yóò bẹ̀rẹ̀ àyẹ̀wò ìdánrawò fún àwọn olùdìbò látòní gẹ́gẹ́ bí alukoro àjọ náà nípínlẹ̀ Ọ̀ṣun Olúwaṣeun Ọ̀sínmọ́ṣù ṣe fìdíde nípa àtẹ̀jáde kan wípé ètò ìdánrawò olùdìbò ọ̀hún ni yóò wáyé láwọn ètò ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pín ìpínlẹ̀ yìí sí àti pé ètò ọ̀hún yóò máa wáyé láwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà kan láwọn àlàkalẹ̀ ọjọ́ náà eléyìí tí wọ́n tẹ́ fẹ́ táwọn wọ́ọ̀dù méjì yíká ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta náà. Arábìnrin Ọ̀sínmọ́ṣù wa sọ àsọyàn wípé àwọn ilé ìdìbò tájọ náà fẹ́ fi ṣe àyẹ̀wò ìdánrawò ọ̀hún ni ó wà nílùú Ìrágbèjì tí ṣe ibùdókọ̀ ìjọba ìbílẹ̀ Borípẹ́ àti nílùú Òṣogbo lẹ́kùn ìdìbò àárín gbùngbùn Ọ̀ṣun. Bákan náà ni ìlà oòrùn àti àríwá Ifẹ̀ lẹ́kùn ìlà oòrùn Ọ̀ṣun àti ìjọba ìbílẹ̀ gúúsù Ẹdẹ tó fi mọ́ Ẹgbẹ́dọ̀rẹ́ lẹ́kùn ìwọ̀ oòrùn Ọ̀ṣun pẹ̀lú àrọwà pé káwọn aráàlú láwọn agbègbè tí ọ̀rọ̀ kàn tẹ́wọ́ gba ètò náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àti pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò. Èyí lòpin ìpínlẹ̀ Ọ̀ṣun kí ẹ̀kú ojúmọ́.
ṣoṣo àjànàkú tí mi yóò fìdí tìlú 104.5. láti rédíò ọ̀ṣun ilé àwíyé òkè balẹ̀ nílùú òṣogbo níbẹ̀ náà làwọn àtọ̀ tí ń kàn sí akótún káyé gbọ́lọ́kàn tó máa dé sétí gbọ̀ yín báyìí. ojúmọ́ tòní tó ti mọ́ ọ̀yẹ́ tó ti là pèrègèdè díẹ̀mí a kí àwọn èèyàn wa kú ojúmọ́ ẹ kú ojúmọ́ ẹ sì tún kún ojúmọ́ mọ́ ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò káyé gbọ́ abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tètò ọ̀hún kó rọra òun náà ló bá wá sóde lóòrọ̀ tòní abala àkọ́kọ́ ó ní abala tí a ti máa ṣe láwàwé àwọn ìròyìn léyìí tí ó ti já lulẹ̀ abala kejì ó ní abala lójú tèmi Abíọ́dún Babadiya lórúkọ tèmi tẹ́nìkejì mi ni. Adéyẹmí Adélékè ni èmi jẹ́ ǹjẹ́ bí ẹ̀yin èèyàn ṣe mọ̀ ní tí ẹ bá gbéyẹ̀wò lábala lójú tèmi lóòrọ̀ tòní kò ju bí àwọn kan tó dàbí ìgbà wípé wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run fún ìjọ Rìdíìmù pé wọ́n sì gbọ́ lórí ọ̀rọ̀ tí bàbá náà sọ wà ní kí àwọn ọmọ ìjọ kí wọ́n wọ́nà àti máa dáàbò bo ara wọn gẹ́gẹ́ bí ètò ààbò orílẹ̀-èdè yìí kò ṣeé ṣe nǹkan tá a lè gbẹ́mí tẹ̀ mọ́ àwọn ìgbà tí àwọn èèyàn mọ̀ sọ káàkiri ìlú wọn ní í ṣe ni bàbá ní kí gbogbo àwọn ọmọ ìjọ Rìdíìmù kan lè máa ra ìbọn ṣé èyí tó wá kàn tóun bàbá sọ pé ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́rin lórílẹ̀‐èdè yìí ojú o lẹ́yìn ayẹlẹ̀ fi wo ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sọ nípa ìránṣẹ́ Ọlọ́run yìí àti pé tí bàbá bá tẹ̀ sọ pé káwọ́nà láti dáàbò bora wa kí ni nǹkan tẹ̀ lérò pé ó yẹ ká ṣe fún ààbò ara ẹni lórí pé Yorùbá bọ̀ wọ́n ní ààbò ara ẹni ń kọ́ láàbò òlu. ilé náà ṣe ojú òpó lẹ̀ fún tó bá tó àgò lájẹbí kẹfà wa gbẹnu sí i ǹjẹ́ ká máa mú àwọn kókó tó ṣe ọ nínú ìròyìn tòrọ̀ tòní wà fún yín Abíọ́dún gbéra ńlẹ̀. tó lórí ìfàǹfà tó ní ṣe pẹ̀lú ta ni ó jẹ́ igbákejì olùdíje ta ni ó jẹ́ igbákejì olùdíje láàrin àwọn ẹlẹ́gbẹ́jẹ́ bí òṣèlú lórílẹ̀‐èdè yìí pàápàá ẹbí òṣèlú méjì tó rinlẹ̀ dáadáa nílẹ̀ Nàìjíríà PDP àti ẹbí òṣèlú APC DME àwọn ìkànnìkan ẹbí òṣèlú PDP ti sára wọn jọ wọn láwọn ó lọ bá gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ṣèpàdé lórí àtìyàn igbákejì tí ó díje pẹ̀lú Alhaji Atiku Abubakar. àkórí kókó tó kọ́ mú wàhùn kó fẹ́ gbé òṣèlú méjèèjì àmọ́ gbà tí wọ́n ti wá ya tiẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú PDP níbi ògbẹ́jẹ́ ẹgbẹ́ òṣèlú APC. bẹ́ẹ̀ náà ni fanfa àti tani ó jẹ́ olùdíje tí ò ní lulẹ̀ náà ti ń wáyé o nínú ẹgbẹ́ òṣèlú APC láàrin àwọn adarí pàápàá àwọn tó ń bẹ lápá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí àti lápá ìwọ̀ oòrùn àríwá látàrí pé bí wọ́n ti ń ṣe ìjàgùdù láti mọ ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ náà. kó o tó gúnlẹ̀ lápá Adéyẹmí olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè yìí olóyè Bọ́lá Ahmed Tinubu ó ní àgbáríjọ àwọn gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti ní ọrẹ kan ṣoṣo tí olùdíje ọ̀hún lè ṣe fáwọn láti ṣe ẹ̀san oore táwọn náà ṣe fún fi ṣe àtìlẹ́yìn fún ni pé kó yan ọ̀kan gbòógì láàrin àwọn láti jẹ ẹni tí wọ́n dìjọ sáré ìdíje ọ̀hún. káàbọ̀ Jimmy Odari wálé sípínlẹ̀ Ọ̀ṣun àgbà fún ọmọ ni ọ́ ìwọ lọ̀gá láàrin ẹgbẹ́ rẹ̀ ikọ̀ àkójọpọ̀ ìjọ Tìjàní lẹ́sẹ̀kùkù lórílẹ̀‐èdè yìí mọ̀ ló ń kọrin bẹ́ẹ̀ fún gómìnà Adégbóyèga Oyètọ́lá wípé
gbọ̀ngbọ̀n báyìí làwọn wà lẹ́yìn rẹ̀ gbígbà pé ọlọ́run bẹ lẹ́yìn ẹni sì ni. lórí ọ̀rọ̀ igbákejì olùdíje tó sọnù déyẹmí tá à ń wá káàkiri tá à ti rí káàkiri àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú nnpp Kwakwanso ti ní ìdí rèé o ìdí pàtàkì rèé tó wọn ò fi lè jẹ́ igbákejì olùdíje fún ẹnikẹ́ni lórílẹ̀‐èdè nàìjíríà. irú ìdíwò wa ni ìdí ààrẹ rẹ àmọ̀tú àbídìí òsè àbídìí ayùn rẹ ẹ gbọ́ tó bá yá ó ti wí báyìí mọ̀láwì àìmọ̀ tinú ọlọ́rọ̀ mọ́rọ̀ jáde gbogbo ẹ̀yin aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ẹ̀ mọ̀ lọ́sìnmẹ̀dọ̀ ẹni tó jẹ́ alábòjútó gbogbo fún ìjọ rìdíìmù lórílẹ̀‐èdè yìí àlùfáà adébóyè enoch ló takò báwọn kan ṣe wípé bàbá òun sọ fáwọn ọmọ ìjọ rẹ̀ pé kí wọ́n lọ ra ìbọn sílé. kí là ń bá ká gan déyẹmí kí là ń bá ká kí ló sọnù tá à ń wá kiri àjọ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn lórílẹ̀‐èdè sẹ́rápù ni ẹ wò ẹ yà lára owó àjẹmọ́nú ààrẹ àti tàwọn ọmọ ilé asòfin ilẹ̀ yìí láti fi dáhùn síbèrè ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè nàìjíríà. bọ́mọ ẹni bá dá abiodun ó mọ̀ yẹ káwí àmọ́ ní fi ṣayà ẹgbẹ́ àwọn tó ń fi alùpùpù ṣe oúnjẹ òòjọ́ wọn nípínlẹ̀ ọ̀ṣun tá a mọ̀ sí ọlọ́kadà wọ́n mọ̀ ti sọ wọn ní gbọ̀ngbọ̀n báyìí làwọn àlẹ́yìn gómìnà adébóyèga oyètọ́lá ni wọ́n bá kí babaláyà wọn ní kò ń sún wájú àwọn ń bẹ lẹ́yìn rẹ̀ nínú ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ ọ̀ṣun lọ́jọ́ mẹ́tàlá òní. agbáríjọ àwọn àgbààgbà hárèwà lórílẹ̀‐èdè nàìjíríà mọ̀ ní àwọn káwọ́ ti gómìnà ìpínlẹ̀ zamfara lẹ́yìn lórí bó ti ní káwọn èèyàn ilẹ̀ yìí máa di hamara pàápàá àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún lórí àti dáàbòbò ara wọn lórílẹ̀‐èdè yìí. agúnbàjẹ́ bí ọdún wọn ní kì í mọ̀ lódò torí ẹnu báyìí náà fi máa gbé odò wọn kiri irọ́ gbùmọ̀ ni pé iná tó lọ páfe nílùú port harcourt fa ikú àwọn màjèsín kan nílé ìwòsàn ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀gun fásitì ìlú port harcourt eléyìí tí àwọn kan ń gbé kiri làwọn aláṣẹ ilé ìwòsàn sọ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. èèmọ̀ rẹ o ewu ló sì jẹ́ pẹ̀lú bí àjọ tó ń gbógun ti lílò àti gbígbé oògùn lórílẹ̀‐èdè nàìjíríà ti ní nínú oúnjẹ àwọn ọmọ wọn gan ló ń tiri àwọn egbòogi olóró tówó rẹ̀ tó bílíọ̀nù 4.5 náírà lórílẹ̀‐èdè yìí. bí kún bá ń jọ gẹ̀dẹ̀ tí kún rẹ́ẹ̀dì fínkin kíkún máa rántí pé ohun tó dùn á máa pa ni torí pé ọjọ́ tọmọdé bá mulẹ̀ báyìí ní mọ̀ọ́mọ̀ kì í mọjọ́ tí ó dá o ọwọ́ pálábá ọkùnrin kan tí ń jẹ́ ẹ̀yìn friday mọ̀ ṣégi lọ́jọ́ friday náà nígbà tó bọ́ sákúlọ̀ ọlọ́pàá gẹ́gẹ́ bó ṣe ti ń fira rẹ̀ tó ti ń pe ẹrú ara rẹ̀ pera lọ́mọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ń ti ń ṣiṣẹ́. àwọn èèkà àtàwọn ọlọ́gbọ́njorí ẹja mọ́mọ́ kọ́minú o lórí bó ti jẹ́ pé láàrin ọdún kan ó ní gbèsè orílẹ̀-èdè nàìjíríà ló tún lékún sí pẹ̀lú tírílíọ̀nù 12 náírà. báwọn èèkàn kan ṣe ń wò wípé ètò ààbò lórílẹ̀-èdè yìí ti mẹ́hẹ̀ bẹ́ẹ̀ mọ̀ ni àwọn jàǹdùkú ẹ̀dá mọ̀ tún gbìnà yá sí i ó mọ̀ kéré tán èèyàn méjì mọ̀ ni wọ́n mọ̀ ti tún ṣe léṣe báyìí ní abúlé kan níjọba ìbílẹ̀ mango ní ìpínlẹ̀ plateau kódà wọ́n tún mú baálẹ̀ abúlé ọ̀hún nígbèkùn. ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè tẹ ọkọ̀ ńlá kan lẹ́yìn tó kó àwọn aṣọ àti ohun èlò ikọ̀ ọmọogun ilẹ̀ yìí kárin sínú nílùú port harcourt ìpínlẹ̀ rivers. àsokàsẹ̀ kòkòrò yàn ló rọ̀ tòní ìlú òkùkù àti ìjọba ìbílẹ̀ odò ọ̀tìn ìjọba ìbílẹ̀ odò ọ̀tìn nípínlẹ̀ ọ̀sùn yóò mọ̀ sọ kútu wọ̀wọ̀ lónìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ń fojú sọ́nà fojú léde láti gbàlejò ikọ̀ ìpolongo ìbò gómìnà adébóyèga oyètọ́lá nílùú ọ̀hún lónìí níbi tí ikọ̀ ń tún gbé ọpọ́n ètò ìpolongo ìbò rẹ̀ súndé ṣe àríṣe báyìí àríkà ńkọ́ ní bàbá àrègún ẹ̀wọ̀ ẹ̀yìn ara ilé mọ́wulẹ̀ tí ìfòrún ẹ̀fọ́ jẹ̀kọ́ yóò ń lé ẹ̀wọ̀n yìí ni ìtọ́wò lórí kókó ròyìn tako wá lórí ọ̀tọ̀ lórí ètò káyé gbọ́ ǹjẹ́ ká tó máa tú lára wẹ́ à ń bọ̀ náà. ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ ọ̀ṣun ó ṣiṣẹ́ àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera ois. bẹ́ẹ̀ni máa jà èròǹgbà ọkàn gómìnà adégbèga oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń tìlera pípé èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera ois wọ́n sì ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní báyìí àjọ ois tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì ois lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé ìdí nìyí tí àjọ ois ti ṣètò ict center wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu àga ìjòkó blood pressure machine solar light àti gbogbo àwọn èlò ìlera káàdì
káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ ois jẹ́ lóǹtẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ ois lówó péréte. fálà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-564-47 0700-225-564-47 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without scares. ní báyìí ẹja máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì tí yan gan tó mọ́ ṣé wọ́n lẹ́ni tí ò bá ní jẹ́ ayó bí ọdún tí làámọ̀ fi su rẹ̀ kún ìsàsè ẹgbẹ́ ìṣèlú pdp bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti pẹ̀tù sọ́kàn gómìnà ìpínlẹ̀ rivers Nyesom Wike eléyìí tó ń fapá jánu gómìnà Nyesom Wike ìpínlẹ̀ rivers ló ti ń fapá jánu fẹsẹ̀ janlẹ̀ pé òun ò ní gbà tóun ò sì ní faramọ́ ẹgbẹ́ òṣèlú pdp àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà Alhaji Atiku Abubakar ti lọ mú gómìnà ìpínlẹ̀ delta Nveyi Okowa gẹ́gẹ́ bí alábàárìn àti igbákejì rẹ̀ nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí tí ó wáyé lọ́dún 2023 wípé káwọn méjèèjì gbé àsíá ẹgbẹ́ náà fẹ́lẹ́lẹ́ gómìnà Wike ẹni tó tún gbarata látìgbà tí ìgbésẹ̀ ọ̀hún ti wáyé ńlá àwọn kan ti kọ́kọ́ ń tọ́ka sí bíi òkúròrò àbí òjòwú tàbí onímọ̀ tara ẹni nìkan ṣùgbọ́n tó tún wípé bẹ́gbẹ́ pdp kò bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún ó di adẹ́tẹ̀ tí ò lè fún wàrà àmọ́sá tó lè ba wàrà jẹ́ fáwọn tí ó jẹ́ ọ̀rọ̀ yìí tó sì ti kọ ẹgbẹ́ òṣèlú pdp nínú eléyìí ló wá mú kí ẹgbẹ́ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní yiri ọ̀rọ̀ náà wò wípé téèyàn bá ní kí ni ó ṣe kérin má lọ ṣe bẹ́ẹ̀ lọ yàso tán bá tún ní kí ni ó ṣe kẹfọn rẹ̀ má lọ ṣe bẹ́ẹ̀ lọ yàbọ̀n tán bá ní kí ni ó ṣe kágbárin rẹ̀ má ṣe bẹ́ẹ̀ lọ yọ̀wọ́ lórí sarasara torí náà wípé a ò gbọ́dọ̀ sọ pé kí ni Wike ó ṣe ọ̀rọ̀ àti pé ṣáájú náà ni gómìnà ìpínlẹ̀ benue ọ̀gbẹ́ni samuel otom àti gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ plateau ọ̀gbẹ́ni jonah jang pẹ̀lú gómìnà ìpínlẹ̀ èkìtì nígbà kan rí ọ̀gbẹ́ni ayọ̀délé fáwọ̀ṣe náà ti tàbùkù ìgbésẹ̀ ẹgbẹ́ pdp lórí yíyan Okowa wípé ẹni tí ò lóorin kọ́bọ̀ nínú ẹgbẹ́ ní àtìkù lọ mú ṣùgbọ́n sí tọmọdé bá ti wá ń gégi níbó ńṣe làwọn àgbà yóò mọ òye ibi tí ó wò sí ìdí èyí ni ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ májòbàjẹ́ bí ó ti ẹgbẹ́ òṣèlú pdp sẹ́ńtọ̀ walid dibri ṣe pé fún àgbékalẹ̀ ìgbìmọ̀ pẹ̀tùsáwọ̀ kí wọ́n lè yanjú ohun tó bá ń bi kálukú ọmọ ẹgbẹ́ pdp nínú torí pé tí wọ́n pé tẹ̀fún òtó nǹkan tó bá dalẹ̀ tán a máa hànà òrùn mọ́ ni. dèyẹmí àrígbámọ̀ròyìn látinú ẹgbẹ́ òṣèlú apc jẹ́ kó di mímọ́ wípé àwọn gómìnà tó wà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú apc lórílẹ̀‐èdè yìí ti takú wọn lé o wọ́n ní ọ̀nà kan ṣoṣo tí olùdíje fúnpò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà aṣíwájú bọ́lá ahmed tinubu fi lè ṣẹ̀sùn rere táwọn ṣe fún un lásìkò ètò ìdìbò kò mẹ́sọ̀yọ fẹ́gbẹ́ òṣèlú apc lórílẹ̀‐èdè yìí léyìí tó bí kí wọ́n mú aṣíwájú bọ́lá ahmed tinubu gẹ́gẹ́ bí ààyò olùdíje fún ẹgbẹ́ nínú ètò ìdìbò ààrẹ tí ó wáyé lọ́dún tó ń bọ̀ ní kí aṣíwájú bọ́lá ahmed tinubu wò sùsùn kó sì yan ọ̀kan pàtó láàrin àwọn tí wọ́n dìjọ jẹ́ olùdíje láàrin àwọn tí wọ́n dìjọ jẹ́ gómìnà lábẹ́ àṣẹ bí òṣèlú apc nílẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìjọ sáré ìdíje ọ̀hún tó bá tásìkò lọ́dún 2023 àgbáríjọ àwọn gómìnà náà tó tọ́ka sí wípé kí aṣíwájú bọ́lá ahmed tinubu wò sùsùn tó yan ẹni tó wá láti apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí pàápàá wọ́n tọ́ka sí ìpínlẹ̀ borno déyẹmí ó ti mọ̀ bí wọ́n ń bọ́rọ̀ rẹ̀ o pẹ̀lú wípé bí aṣíwájú bọ́lá tinubu bá yan ẹni tó wá láti ìpínlẹ̀ borno inú àwọn dùn wípé bí aṣíwájú bá wá kọ̀ láti yan ẹni tó wá láti apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí kó tá lọ sápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè nàìjíríà ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́ ìpínlẹ̀ katsina bíi ti wù ú mọ́. káàbọ̀ ṣé o ti wí báyìí ńlá wí àìmọ̀ tinú ọlọ́rọ̀ mọ́rọ̀ jáde alábòjútó gbogbo fún ìjọ rìdíìmù lórílẹ̀‐èdè yalfa enoch adébóyè ti sọ pé òun ò fìgbà kankan sọ fáwọn ọmọ ìjọ o pé kí wọ́n lọ ra ìbọn rárá fún ààbò ara wọn gbajúgbajà ìránṣẹ́ ọlọ́run náà sọ̀rọ̀ ọ̀hún lánàá nínú ìsìn ìdúpẹ́ lóṣooṣù kan tó ṣe lórí ẹ̀rọ mọ́mọ́ràn níbi tó ti wípé lóòótọ́ lòun wípé kí kálukú ọmọ ìjọ náà máa kíyèsí ààbò ara àti ààbò àyíká wọn gẹ́gẹ́ bẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè yìí kò ṣeé ṣe gbẹ̀mí tẹ̀ tí ò ṣe fọkànbalẹ̀ lé lórí mọ́ ṣùgbọ́n wíwọ́nà ààbò fúnra ẹni ọ̀hún
kò wá dá lórí ríra ìbọn tàbí kó ohun ìjà ogun sílé rárá. wòlíì adébóyè sọ pé ó ṣe pàtàkì láti ṣe àdáyanrí ọ̀rọ̀ tó ń pa lówe pé káwọn ọmọ ìjọ náà dáàbòbo ara wọn gẹ́gẹ́ bí samsoni ṣe ṣe nínú bíbélì pẹ̀lú bó ṣe lo eegun ìhà ràkúnmí nígbà náà tí eléyìí tó fi dáàbòbo ara rẹ̀ lẹ́yìn kó sì túmọ̀ sí ríra ìbọn táwọn èèyàn kan tù sí. torí náà ìránṣẹ́ ọlọ́run ọ̀hún ṣe wá sọ pé àwọn abanilórin jẹ́ ẹ̀dá tí kì í bá ní gbé bá a bá ṣe dáa ló fún ọ̀rọ̀ náà ní ìtumọ̀ tó lè kóni lẹ́sẹ̀ gbé ní ṣubú. kémi tó kù nídìí ọ̀rọ̀ òṣèlú deyẹmíjẹ mẹ́lẹ̀ ìwà o olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú new nigeria people's party nnpp senator rabiu kwakwanso ti ṣàlàyé wípé ìdí gan rèé o ìdí pàtàkì rẹ̀ tóun ò fi lè lọ jẹ́ igbákejì fún èyíkéyìí olùdíje fúnpọ̀ ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú kankan lórílẹ̀‐èdè yìí wípé bóun bá fi lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú nnpp ó ṣeé ṣe kẹgbẹ́ òṣèlú náà lulẹ̀ kí wọ́n sì tún kọlẹ̀ bó gan bí ti wò mọ́ olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú nnpp náà sọ wípé lóòótọ́ àti lódodo ni ọ̀kan ọ̀jọ̀kan àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú ti ń ké sí òun tí wọ́n sì ti ń tan yellow light wípé kó o máa bọ̀ àmọ́ tó ní òun ò ṣetán o láti fi ẹgbẹ́ òṣèlú nnpp sílẹ̀ ó ní èyí gan ló tó bí ọ̀nà bí ẹgbẹ́ òṣèlú nnpp àti ẹgbẹ́ òṣèlú kan náà ti jọ ń fi kùn lókun fi oríkorí lórí àtìlẹsọ́nà bí ẹgbẹ́ òṣèlú náà yóò ti mọ́lẹ̀ rokoṣo lórílẹ̀‐èdè yìí ó ní bàbá wa tọ̀ lé ní èjì ẹ̀ta ó ní ẹgbẹ́ òṣèlú méjì tó rinlẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà ẹgbẹ́ òṣèlú apc àti pdp ló jẹ́ wípé wọ́n ti jáwọn èèyàn ilẹ̀ ìnítàn máa tó sì yẹ káwọn èèyàn kó fọwọ́ rọ wọn sẹ́gbẹ̀ẹ́ nídìí ètò òṣèlú ilẹ̀ yìí. ó láwọn kan tan yellow light wọn rò pé yellow light wọn mọ ìlú òtún lò. tó bá ti rí yellow light náà máa bọ̀ mọ́ ti wà máa bọ̀ wọ́n ti wà. mo rò pé bóyá ọmọ ìsàlẹ̀ àríwá àbọ̀ máa pa àríwá ní yellow light. àbí sàlẹ̀ ọ̀sùn. tó o dà à ń bọ̀ náà. baálé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera ois. bẹ́ẹ̀ ni my dear èròǹgbà ọkàn gómìnà adégbèga oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń tilera pípé èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera ois wọ́n sì ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní báyìí àjọ ois tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì ois lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé ìdí nìyí tí àjọ ois fi ṣètò ict center wọ́n pé tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu àga ìjòkó blood pressure machine solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ ois dẹ̀ ló ń tẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ ois lówó péréte. fàlà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. ois providing access to qualitative health without tears. ilé ìwòsàn ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀gùn fásitì ìlú port harcourt ló mọ̀ ti tako àhesọ ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nípínlẹ̀ rivers pé àwọn ìkókó ọmọ kan ṣàìsí ilé ìwòsàn náà lásìkò tí náà ọba lọ́pàá fi ń bẹ̀ àtẹ̀jáde kan tí adílé alukoro ilé ìwòsàn ọ̀hún elbani mẹ́ni ìbísítà ló ti jẹyọ pé lóòótọ́ nínú ọba lọ́pàá fi nílé ìwòsàn náà àmọ́sá kò sóòótọ́ olókan nínú pé iná ọba ọ̀hún ṣokùnfà ikú ìkókó ọmọ bíi mẹ́rìnlá kan ọ̀gbẹ́ni mẹ́ni wa nàka láìpẹ́ àhesọ ọ̀rọ̀ náà sí àwọn àdá abanilórinjẹ́ kan tí kì í bá ní ìgbé bá a bá ṣe dáa tí wọ́n ń gbèrò láti tako sí aṣọ àlà ilé ìwòsàn náà nípa ìròyìn ẹlẹ́jẹ̀ ó wípé bẹ́ẹ̀rọ apínà agbègbè ọ̀hún ṣe bàjẹ́ tó sì mú kí iná mọ̀nàmọ́ná lọ pàfẹ́ nílé ìwòsàn náà bẹ́ẹ̀ sì ni àwọn aláṣẹ ibẹ̀ tí ní sàmúlò ẹ̀rọ amúnáwá títí ẹ̀ láti àsìkò ọ̀hún tí kò lọ́dì rẹ̀ mọ́ ikú àwọn kankan nílé ìwòsàn náà. àjọ tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn àti ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè nàìjíríà serap ti ké sí ààrẹ muhammadu buhari wípé kó gbégbèsí akínlẹ́yìn ọ̀sọ́kà láti wádìí owó kan tó dín díẹ̀ ní 150 bílíọ̀nù náírà tó sọnù láàrin àwọn iléeṣẹ́ àti lájọlájọ ilẹ̀ yìí kan lẹ́yìn tó ní owó ọ̀hún ló yẹ kí wọ́n fi ṣètò láti fi mójútó ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè nàìjíríà bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ọ̀hún sọ̀rọ̀ wípé bí ààrẹ ilẹ̀ yìí ti ń gbègbèsẹ̀ lọ́wọ́ láti lè ṣe ìwádìí lórí ọ̀rọ̀ owó ọ̀hún ó ní kí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ó taari ìwé tó nítumọ̀ kan sí ilé asòfin ilẹ̀ yìí láti ya àwọn owó túlù díẹ̀ kan sọ́tọ̀ nínú owó àjẹmọ́nú iléeṣẹ́ ààrẹ
àti tàwọn ọmọ ilé asòfin orílẹ̀-èdè yìí fi gbọ́ bùkátà ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀-èdè nàìjíríà lẹ́yìn tí wọ́n ń béèrè fún tó sì ti mú káwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà fìdí pagbá sílẹ̀ látẹ̀yìnwá ẹgbẹ́ àjọ sẹ́rápù ọ̀hún ní kí ló sọnù gan tó lédè nàìjíríà ń wá kiri látijọ́ ìtòjẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ fásitì lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti fàdí pagbá sílẹ̀ láti ọ̀pọ̀ oṣù sẹ́yìn tí kò sì sójútùú sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wọn ó ní kíjọba àpapọ̀ ilẹ̀ yìí pawódà kó táwo sí o kó sì tún òfin ṣe lórí àti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ yìí kó padà sẹ́nu ẹ̀kọ́ wọn láì falẹ̀ rárá. ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ Ebonyi ọ̀gbẹ́ni Aliu Garba ló ti fi kélé òfin gbé ayédèrú ọlọ́pàá kan ọ̀gbẹ́ni ẹ̀yìn Friday lọ́jọ́ Friday tó kọjá lẹ́ni tó jẹ́ pé òun ló ń fẹ́rú pera rẹ̀ lọ́mọ fáwọn aráàlú káàkiri ìpínlẹ̀ náà eléyìí tó sì fi ń lù wọ́n ní jìbìtì gẹ́gẹ́ bí alọ́nilọ́wọ́gbà ọ̀gbẹ́ni Friday ọ̀hún níròyìn fi ni pé látàgbègbè umu ango ndembia ní ìbílẹ̀ ẹ̀sá ní ìpínlẹ̀ Ebonyi ló ti wá kó tó di pé òkété rẹ̀ bórù mọ́ lọ́wọ́ nípasẹ̀ ikọ̀ elétò ààbò ìbílẹ̀ kan tí wọ́n pè ní ebube agu tí wọ́n sì fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ báyìí wàyí àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ náà fi síta nílùú Abakaliki látọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi Chris Anwayawo ló fi yé ni pé ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti gba ọ̀rọ̀ ọkùnrin náà dùn láti máa húlẹ̀húlẹ̀ ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ ohun tó mú kó máa róró aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣé bí ò bá kú nídìí ẹ̀sẹ̀ kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ti wá sọ pé àwọn fẹ́ mọ ohun tó fà ó tó mú kí ọkùnrin ọ̀hún kó máa fi ẹrú pera rẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ agbófinró. agbáríjọ àwọn àgbààgbà ẹgbẹ́ kan tí wà lábẹ́ ẹgbẹ́ àwọn Arewa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pe ara wọn ní Arewa Development Forum for Peace and Justice JME wọ́n láwọn ti ṣetán o láti káwọ́ ti ohun tí gómìnà ìpínlẹ̀ Zamfara Alhaji Bello Muhammed Matawalle fi síta wípé káwọn èèyàn ìpínlẹ̀ náà àti apá ẹkùn ọ̀hún máa dìhámọ́ra láti dáàbò bo ara wọn níwọ̀n gbà tí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí gan tó ti bọ́ sórí fáwọn adarí orílẹ̀-èdè yìí ikọ̀ àwọn àgbààgbà ọ̀hún tí wọ́n ṣe ìpàdé àpérò wọn lórí ọ̀rọ̀ ètò ààbò láti dáàbò bo àwọn èèyàn ẹkùn ọ̀hún pẹ̀lú bí ètò ààbò ti ṣe apá kan jàmọ́ tí wọn ò sì mọ odò tí wọ́n dọ̀la rẹ̀ sí wá sọ̀rọ̀ wípé táwọn gómìnà tó wà lápá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ ro ikọ̀ àjùmọ̀ṣe elétò ààbò lágbègbè ọ̀hún lágbára pẹ̀lú àwọn ikọ̀ elétò ààbò níbílẹ̀ sí láti lè dáàbò bo àwọn èèyàn agbègbè ọ̀hún torí wípé ọ̀rọ̀ ọ̀hún ó ti bọ́ sórí gan ju bá a ti rò lọ ikọ̀ ọ̀hún ní níwọ̀n ìgbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti apá ẹkùn ilẹ̀ yìí wọn ò ti tí ì rí ètò ààbò ṣe bó ti yẹ tí gómìnà ìpínlẹ̀ Zamfara sì dábàá kóníkálukú mọ́ dáàbòbò ara rẹ̀ àmọ́ tí olórí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ta tó kọ̀yìn sí àbọ̀ ọ̀hún wọn ni àwọn ṣetán o láti dúró digbí ti àbá tí gómìnà ìpínlẹ̀ Zamfara dá lórí èyí. bí wọ́n ṣe ń ronú oko oṣù bí ọdún lẹ́ka ètò ààbò orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀ mọ̀ lóko ìwúra rẹ̀ tó ń kúngbẹ́ ìròyìn láti ìpínlẹ̀ Plateau ló fi hàn pé èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní èyí tí baálẹ̀ abúlé àwọn ìbàráyà níjọba ìbílẹ̀ Mago nípínlẹ̀ náà wà pẹ̀lú babayarma jabi nínú ló ti fara gbọ́ta o lásìkò ìkọlù kan táwọn jàǹdùkú ìpànlẹ̀ ọ̀dájú ọmọ ṣe sí abúlé náà láfẹ̀mọ́jú àná àrígbámẹ́lò yìí jẹ́ kó yé ni pé ṣe ni wọ́n gbé baálẹ̀ náà dìgbàdìgbà lọ sílé ìwòsàn lẹ́yìn tí ó fara gbọ́ta tán tí ọmọkùnrin rẹ̀ kan náà tó náà tún fara gbọ́ta nínú ìkọlù ọ̀hún ẹnìkan tó ń gbénu abúlé ọ̀hún tó ń jẹ́ Ilya Samson tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn nílùú Jos ló sọ pé lẹ́yìn ìkọlù sáwọn èèyàn ọ̀hún ohun tó tún yanilẹ́nu mọ̀ ni pé àwọn jàǹdùkú ẹ̀dá ọmọ tún gbé ìyàwó baálẹ̀ náà lọ síbi tẹ́nikẹ́ni kò tí ì mọ̀ báyìí wàyó alukoro fúnléṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau Alabo Alfred kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà ní pàtó torí pé gbogbo akitiyan àwọn oníròyìn láti pe aago rẹ̀ bá sọ̀rọ̀ ló ń jásí pàbó títí di àsìkò yìí. Sokoto Erima. Ọwọ́ Blood Global Investment Nigeria Limited ní ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. Wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner tó lè ṣe mú ká fún. Àwọn ẹ̀dọ̀ kí fọ́ọ̀mù alálòpẹ́ kánìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdú wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. Different sizes of form bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. Kílò
omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó blow pure water. àtomi inú ike tó dára tó next stable water. bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìndòdò níbẹ̀. ilé iṣẹ́ owó blow ń wá alágbàtà fún mọ́kàfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kàfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú kọmíṣán ti yín. wọ́n wà ní moka building beside senator fasemi house the estate Osogbo Asun state. telephone 08033974110. owó blow global investment Nigeria limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. ọdún jẹ̀ǹdarí wálé sí ìpínlẹ̀ Ọ̀ṣun ilé lábọ̀ sí mi tí oko wọ́n ní bàgbálẹ̀ bàgbàtà àtàn náà ládòrí ẹ̀kọ́ ẹ bá sì bọ́jú tá a bọ́nu àgbọ̀n báyìí láparí rẹ̀ sí. gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé bọ́kọ̀ rògùn rọ̀ṣà yóò padà sébùté èrò ní ikọ̀ ìpolongo ìbò fẹ́gbẹ́ òṣèlú APC fún àtúnyàn gómìnà Adégbóyèga Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó máa tẹ̀síwájú nínú ìrìnkèrindò rẹ̀ lónìí o gẹ́gẹ́ bí ikọ̀ yóò sì máa kàn síjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn ètò àbẹ̀wò ọ̀hún ni ó sì jẹ́ ọmọ wálé fún gómìnà Adégbóyèga Oyètọ́lá torí pé ẹkùn ìdìbò àpapọ̀ ìfẹ́lódùn boríkẹ́ àti Odò Ọ̀tìn ọ̀hún ló ti jáde wá àtẹ̀jáde kan tí gbọ́n olùpolongo ìbò fi síta ló mà ti jẹyọ pé gómìnà Oyètọ́lá ni ó darí àwọn aṣáájú ẹgbẹ́ àwọn lókọlókọ àwọn àgbààgbà tó jẹ̀sẹ́ bì ló fi mọ́ àwọn àwàrùsàsà nínú ẹgbẹ́ náà nínú ìrìnkèrindò ìpolongo náà níbi táwọn èèyàn ó sì ti máa tẹ́wọ́ gba gómìnà Oyètọ́lá àti ikọ̀ rẹ̀ nílùú Òkùkù tí wọ́n fi wá ta kẹ́rẹ̀gẹ̀ tí wọ́n wọ gẹ̀rẹ̀gẹ̀ tá sàṣà lọ sí ààfin Olókùkù láti ṣe kádé pẹ́ lórí sí baba àti àwọn ìgbìmọ̀ orí adé níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn pẹ̀lú ṣíṣe kára ó le sí gbogbo àwọn èjìgbà ìlẹ̀kẹ̀ àtàwọn baálé lẹ́yìn náà ni gómìnà yóò wá báwọn oníṣẹ́ ọwọ́ oníṣòwò adarí àwùjọ àwọn olólùfẹ́ ẹgbẹ́ àti gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ ní gbàgede gbọ̀ngàn ìlú Òkùkù níbi tí ó ti tẹ́ pẹpẹ àwọn àṣeyọrí eléyìí tó ti ṣe ní ọdún mẹ́ta àtààbọ̀ tó ní tukọ̀ ìpínlẹ̀ yìí bọ̀ bákan náà ni ó tún mọ ṣíṣọ lójú àwọn ohun tó níràkà fún àwọn èèyàn láti jẹ láǹfààní nípínlẹ̀ yìí tí wọ́n bá dìbò yàn fún sáà kejì àdìjáde ọ̀hún ló wá rọ àwọn elétò ààbò wípé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o láti lè fi kẹ́lẹ́ òfin gbé gbogbo àwọn agúnbàjẹ́ alátakò kí wọ́n lérí fún kọ̀kọ̀ láti dabarú gbogbo ètò náà wípé ikọ̀ olùpolongo ìbò fún gómìnà Adégbóyèga Oyètọ́lá kò ní fọwọ́ lẹ́rán mọ́ o káwọn kan tí wọ́n jẹ́ kọ̀rọ̀ sí ẹ̀dá máa ṣe adínàbòkú ètò ìpolongo rẹ̀ eléyìí tó ń ṣe yíká ìpínlẹ̀ yìí. Déyẹmí òwò àmọ́jẹ́mi náà sọnù ṣáájú torí wípé mo mọ̀ pé ó mí sì mi o tó sì jẹ́ wípé ilé báyìí lábọ̀ sinmi oko ni ohun tí àwọn àgbà Yorùbá tí wọ́n máa ń sọ o. Déyẹmí àwọn ikọ̀ àwọn ẹlẹ́sìn tó jẹ́ ọ̀kan gbòógì nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí a mọ̀ sí ikọ̀ Tijaniya Grassroots Mobilization and Movement Initiative lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní kí gómìnà Adégbóyèga Oyètọ́lá máa jóǹsó wípé dálà tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ń lò lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun ò gbọ́dọ̀ dáwọ́ dúró kí ó tẹ̀ wájú sí i pẹ̀lú wípé nǹkan bíi mílíọ̀nù kan àwọn ọmọ ikọ̀ ẹlẹ́sìn ọ̀hún ni wọ́n ṣe tán láti polongo ìdìbò kí wọ́n sì tẹ̀ka fún gómìnà Adégbóyèga Oyètọ́lá láti jẹ́ kó wọlé ní ọjọ́ 16 oṣù tá a wà yìí bí ikọ̀ ọ̀hún lẹ́yìn tí gbogbo wọn pé jíjọ sí ìlú olúlu ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe ìlú Òṣogbo láti jẹ́ kí gómìnà ò mọ̀ wípé àwọn òmùkíní ọ̀ní ṣeéṣe torí wípé ó wà lókàn àyà wọn gan ni wọ́n tún ṣàlàyé wípé bí gómìnà bá tún fi lè wọlé lẹ́ẹ̀kejì sí àwọn máa dájú sẹ́ka wípé ìṣèjọba tó ń tẹ̀wájú lórílẹ̀‐èdè yìí àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ kò ní dáwọ́ dúró bíi tí wò mọ́ alákòóso ikọ̀ Tìjàníyà ọ̀hún Sheikh Ahmad Tijani Tani Hawa tí ó gbẹnu àwọn ọmọ ikọ̀ náà sọ̀rọ̀ gbóríyìn fún ọ̀kan òjọ̀kan àṣeyọrí iṣẹ́ tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe láti nǹkan ọdún mẹ́ta àbọ̀ tó ti wà lórí àlééfà wípé ikọ̀ ẹlẹ́sìn Ìsìlámù ọ̀hún ti ṣetán láti káwọ́ tì lẹ́yìn kí àṣẹ rẹ̀ túbọ̀ fẹ̀lẹ́lẹ́ síwájú sí i nípínlẹ̀ Ọ̀ṣun. káàbọ̀ kí wàá tó máa káàsára lórí ètò ń bọ́ sí abala tó tún kù bẹ́ẹ̀ bá ti rí wọn ẹ̀yà ayọ̀ mọ́ wọn o ọmọ ewúrẹ́ ò bá gùn tàjà o torí ìfẹ́ olóko
tágbàdo nítorí fọmọ rẹ̀ tán olóko lẹ́gbẹ́ àwọn alálùpùpù tó ń fi alùpùpù ṣe iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn nípínlẹ̀ Ọ̀ṣun ní fún àtúnyàn gómìnà Adégbóyèga Oyètọ́lá eléyìí tí ó mú kí wọ́n kóra wọn jọ lógólógó lọ́gbọ̀nlọ́gbọ̀n lónìí láti ṣe ìwọ́de ìta gbangba kan yíká ìpínlẹ̀ Ọ̀ṣun pàápàá jùlọ olúlo ìpínlẹ̀ yìí ti ṣe ìlú Òṣogbo àtẹ̀yẹ́ kan táwọn adarí ẹgbẹ́ alálùpọ̀ ń fi síta ni wọ́n ṣàlàyé pé ìhà tí gómìnà kọ sí àgbéǹde wọn amúlùdún àti ìdàgbàsókè ìlú ló mú káwọn máa wárí fún un torí pé gómìnà kò mú ọ̀rọ̀ àtúnṣe òpópónà ní ọwọ́ dẹngbẹrẹ tó sì jẹ́ pé òpópónà tó yọ̀ kùlùlù ló ń gbé iṣẹ́ àwọn lárugẹ ẹgbẹ́ ọlọ́kadà wọn sọ pé ojú táyé làwọn ti fi ìfẹ́ àti àtìlẹ́yìn wọn hàn sísà kejì gómìnà ọ̀hún nípa ṣíṣe ìwọ́de àti ìrìnkèrèdò ìta gbangba níbi àwọn ṣe kó omilẹ̀gbẹ̀ ọmọ ẹgbẹ́ náà bí ẹgbẹ̀rún mẹ́wàá jọ yíká kìdádò ìpínlẹ̀ yìí lónìí táwọn ṣe ìwọ́de ọ̀hún yíká ìlú Òṣogbo ìpèsè ìwọ́de ògbéra láti iléeṣẹ́ steel rolling mill tó ń bẹ ní ọ̀nà Ìkìrun tí wọ́n sì gba agbègbè testing ground kọjá lọ sí Sábó gba agbègbè Amadíyà jáde sí borépa ayétòrò nílùú Òṣogbo bákan náà làwọn ó tún gbé gba ọ̀nà Ìgbọ̀nà kọjá sáìgbé old garage kò tán síbẹ̀ o ìwọ́de ọ̀hún yóò tún tẹ̀síwájú bí ọdún láti àgbègbè old garage ọ̀hún gba òkè fíà lọ sí àgbègbè estate kó tó di pé wọ́n ṣẹ́rí padà gba Alékúwọdò títí dé ibi títì alágbèéká ìkóríta Ọláìyá bákan náà ni wọ́n tún máa wọ́de gba àìsúbíaró ìsàlẹ̀ Ọ̀ṣun títí lọ jáde sí ìta olókan náà tó tún ṣẹ́rí padà sí àgbègbè station road wọ́n wà fẹnu ọkọ̀ ìwọ́de ọ̀ngúnlẹ̀ sí Nelson Mandela Freedom Park nílùú Òṣogbo ìgbé ọlọ́kadà tí wàá sọ pé bẹ́ẹ̀ bá ti ráwọn nígboro ẹ̀yà ayọ̀ máwọn ni o tí wọ́n sì tọrọ àforíjì lọ́wọ́ gba àwọn èrò ọkọ̀ àtàwọn awakọ̀ tí ìwọ́de ọ̀hún tó lè fa ìdíwọ́ fún láwọn ààyè tí wọ́n bá ń dé lọ́kọ̀ọ̀kan. tọ́jú àlọ́ sábàlá lójú tèmi. nígbà yẹn káàbọ̀ sí abala kejì lórí ètò káyébọ́tà pé ní abala lójú tèmi. láti pé lẹ́nu lọ́lọ́ yìí ni awuyewuye ọ̀rọ̀ kan gbàgbóró wípé alábòjútó gbogbo fún ìjọ Redeem lórílẹ̀‐èdè yìí àlùfáà yìí náà Adébóyè sọ pé káwọn ọmọ ìjọ ọ̀hún kí wọ́n lọ máa ra ìbọn sílé bóyá pé bàbá sọ pé kò sí ní tó jọ ọ̀rọ̀ yìí pé lóòótọ́ lòún sọ pé ètò ààbò orílẹ̀‐èdè yìí ó ti mẹ́hẹ̀ débi pé kò sí gbẹ̀mí tẹ̀ mọ́ àfi kíkálukú máa wá ọ̀nà ojú làlákàn fi ń sọrí ààbò ara ẹni sí ní àbòlú bàbá ní òwe tó ń tiẹ̀ mú wá ni pé bí Samsoni ṣe ṣe nínú bíbélì tó fi egun ìhà kẹ́tẹ́kẹ́tẹ́ tó fi dáàbò bo ara rẹ̀ òwe ni bàbá fi pa òwe ọ̀hún làwọn kan wá tú sí ọ̀rọ̀ tó lè kóyàn lẹ́sẹ̀ bàbá ní kò rí bẹ́ẹ̀ tábà tí a wò pé a fẹ́ dáàbò bo ara wa lórílẹ̀‐èdè yìí irú ìgbésẹ̀ wo ni kálukú gẹ́gẹ́ bí olórí jorí ńlá lè gbé ọ̀rọ̀ tí nínú òrùtọ́ kàná láìpẹ́ ìpé gómìnà ìpínlẹ̀ Zamfara òun náà ní àwọn aráàlú pé àwọn àgbààgbà apá àríwá ilẹ̀ yìí náà wọ́n láwọn sì ṣe àtìlẹ́yìn fún àbá rẹ̀ pé kí àwọn aráàlú kí wọ́n máa ra ìbọn fi dáàbò bo ara wọn. gómìnà Samuel Ortom ti ìpínlẹ̀ Benue òun náà ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ látàrí wípé ètò ààbò orílẹ̀-èdè yìí ti mẹ́hẹ̀ kí wàá ní tẹ́ lérò wípé àwọn èèyàn gan lè ṣe láti fi dáàbò bo ara wọn. ojú òpó tẹ́ láǹfààní àti bá a sọ̀rọ̀ náà ní 08187775777. 08187775777 ó ní ojú òpó tí ẹ fi lù já lóòrọ̀ yìí lórí ètò torí wípé wọ́n ní kinní ọ̀hún ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ bàbá tiẹ̀ wá dé àwọn dé gan àti sin àtijọ́ bàbá tiẹ̀ wá dé àwọn dé gan ojú ni àmùtò ṣé ìbọn láti máa fi lò ṣé ó lè jẹ́ ohun tí ó lè jẹ́ kọ́ńkálùkù kó dáàbò bo ara rẹ̀ ṣé àti ẹ̀ ti gbọ́jú àti pé ṣé àmọ́ apá ọ̀tún yàtọ̀ sí òsì láti lè dá ìbọn lò gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti làmìlaka lágbàáyé. lójú tèmi àti ẹ̀sẹ̀ a máa gbébọn kí nígbà tá a gbọ́njú igbóná tí máa ń lò mọ́ ẹran ni wọ́n fi sọ́ngbò ìbọn sì adi ní tá à ń gbé kiri ìgboro. hello. 08187775777 08187775777 tàbí tí nọ́mbà ọ̀hún tí kò bá ẹnìkan ti wọlé ẹ kú ojúmọ́ o. ẹ ṣe orúkọ yín. báwo lórí lójú yín.
jẹ látòdì wálé ẹ tá a bá ti ìbọn náà ò ní túmọ̀ dáàbò ọjọ́ kan lọ láti bá mọ ìbọn lọ́wọ́ àlòmíì náà tó bá rẹ́ gorí ọ̀fẹ́ pé àwọn sì kórè kò ní fẹ́ kú ta nínú rẹ gba méjì nínú àwọn èèyàn wọ̀nyí ọ̀pọ̀lọpọ̀ wọn náà lòmíì láti bí ọ̀kan tí ó sì sì yìnbọn sí ìyẹn tí ó pàdánù ẹjẹ́ á máa ṣe gbẹ́rẹ́ ẹjẹ́ á máa ló ń dè ó lè nílò kéèyàn mọ́ gbàdé ṣùgbọ́n bí a bá kàn ń tara ẹ lò ó fi dáàbò bóra rẹ ó lè bá aráàlú gbọ́ sí Jésù gan-an ni ẹjẹ́ á máa lóde ẹjẹ́ á máa lo àdó ẹjẹ́ á máa gbé nǹkan mi gẹ́gẹ́ bí àṣà àwọn bàbá wa tọ́ ńdọ́ọ̀nù ẹ̀pẹ̀tọ̀. ẹ ṣeun 08187775777 ìyá tó fo ojú tẹ́lómi ó tún fi wò ó ẹ kú ojúmọ́ o ẹ ló ẹ káàárọ̀ o ẹ bá gbóhùn sókè díẹ̀ ẹ ti wà lórí ètò ó kọ yín. láti ọyá à ń gbọ́ yín o à ń gbọ́ yín. nǹkan tí mo lè sọ nípa ẹ̀fẹ́ kẹ́lùkọ́dù tó múra lẹ́rù sí pẹ̀lú nàìjíríà ti ṣe ní ìṣe o. 081877770 ẹ kú ojúmọ́ o ẹ káàárọ̀ ó kọ yín. orúkọ mi ni emmanuel ọládélé láti ìfọ̀nìlá alábàmẹ́ta ìṣẹ̀ṣà. tọ́ bóò lórí lójú yín. níwòye èmi wò wípé bí ojúlé kọ̀ọ̀kan bá ti ní ọlọ́pàá tẹ kò rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. ìgbóni ìwòye tèmi ni pé ó yẹ kí ìjọba ó tójú àwọn agbófinró torí bí etí bá ń pààyàn ìyàbọ̀ ti wà wò. ẹni tí ẹni kó mọ sọ́yàn tó wà nínú òtútù tí ò rí ìgẹ̀tàn ẹni tó ń sọ tó wà nínú ilé gbàgbọ́díjà aláwàsí gbàkíníkà aláwàsí. táwọn ìjọba bá tọ́jú agbófinró wa dáadáa wọn ó ṣiṣẹ́ bó ti yẹ kán ṣiṣẹ́. èmi ò sọ pé kẹ́ mọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìtàn pé kiri ṣùgbọ́n bá a kópa náà bójúlé kọ̀ọ̀kan kẹ́ kópa tí gbogbo inú ilé náà kò rán tó wà lẹ́yìn kápá tọ́jú agbófinró dáadáa lórílẹ̀-èdè ló ṣe fi jẹ́. àwọn tó ń sọ àtọkù mọ́rùn káàkiri pẹ̀lú boko haram tó ń gbé bọ́ọ̀kù sí lọ́rùn pé kán lọ́ máa jù sí ìdí òye kan sí. tó ìṣe ìbádìí wọn lówó rí tó lè yóò ṣe gbówó fún mi yóò bá tó kú kọ́ mi lọ́rùn pé kẹlẹ́ òṣìṣẹ́ nìkan. yóò máa ti fowó tẹ̀ wọ́n jẹ táwọn kówó tí wọ́n tẹ̀sán ìsátọ̀ fi tù wọ́n lójú wá ní káwọn ṣiṣẹ́ báyìí owó wọn ọ̀dẹ nínú. so ní tèmi káwọn ìjọba ó tóbi àwọn agbófinró dáadáa wọ́n ń ṣe bó ti yẹ ká iṣẹ́ tó jẹ́ ìlú tèmi sà. ẹ ṣeun 08187775777 ẹ kú ojúmọ́ o ẹ káàárọ̀. àmín. adétúnjì púpọ̀ ọ̀la ni láti àtọ̀jà lóṣù. ṣe rí ojúṣe ìjọba ni kí ìjọba ó dáàbò bo aráàlú pẹ̀lú iye tí wọ́n bá lè ná both federal àti state ṣùgbọ́n tí wọ́n bá ní ẹ máa lọ gbégbá ẹ máa tọ́jú ara yín ẹjẹ́ mọ̀ pé tí ò bá kọ́ ìbọn kò lè mọ̀ bá yìn ó dúró kìnìyàn báyìí tẹ́nìbọn bá yọ sí ọ ìyẹ̀kúyè lóye dànù ìbẹ́ lómi ni wọ́n kò fi pa nítorí pé nígbà tí ọwọ́ ẹ̀ ń pèrè rè ṣé gbogbo èèyàn bẹ̀rù ó lè gbégbọn ni ó sì ní gbàgbọ́ ni wípé kí kálukú bá mọ tó lè ní káàyè ara ẹ̀ ọgbọ́n ẹnu tó lè fi dìbẹ́ǹdì ara ẹ̀ ó lè lò ó then ara dáàbò bora rẹ ni pé mọ́rìnrìn kú rẹ̀ ìwọ náà mọ bó ti máa rìn sí tí ò fi ní bọ́ sọ́wọ́ ìkẹta abẹ ni wípé bí ìjọba ò bá ti lè dáàbò bò yẹ̀yẹ̀ ò lè dáàbò bo ara ẹ̀ àwọn tó lówó náà ní ó ra ìbọn ìbọn yìí sì ṣe nǹkan téèyàn máa ń bí sáré pọ̀ àwọn tó pè ìbọn gan ṣíṣe gbogbo ọlọ́pàá ló gbọ̀n gan yẹn ṣùgbọ́n bí a bá wá ní kí kálukú lọ́mọ gbébọn èso tó wọ̀ rárá nínú rẹ̀ lọ́mọ mi ò ti para wọn nínú rẹ̀ lẹ́nu mi ò ti lo agbára pé wọ́n wá ká mi mọ́lé bóyá tó fẹ́ gbà kan lẹ́ẹ̀ ni tí orí wọn fẹ́ pa ni tí ó yìnbọn lù wọn kí ikọ̀ bàjẹ́ o ẹ ṣeun ọlọ́run ní dórílẹ̀-èdè yóò dàrú. àmín ẹ ṣeun 08187775777 ẹ kú ojúmọ́ o ẹ káàárọ̀ o tó ẹ̀yin là á gbà kan lórí ètò lóra ẹ̀. àmín báwo lórí lójú yín. ọmọ ìfọ̀tò ló pè láti ìlú ẹgbẹ́. sẹ́ẹ̀rì ni orílẹ̀ èdè wa nàìjíríà wà níbi tó tẹ̀lé àwọn ìjọba wọn ló kọ àwọn láńpẹ̀ lọ́jọ́ dàpọ̀. àwọn ọ̀nà tí bá mú àtàlẹ́ bá káwọn agbófinró tí wọ́n gbà bá sọ̀rọ̀ tí wọ́n fi máa tọ́jú wọn. sẹ́ẹ̀rì pé káwọn yàrá ló máa gbé gba àwọn ó léwu púpọ̀ lẹ́yìn ìwà nínú. ìgbé ẹ̀wò ẹlòmígbà míì bóyá ìdílé ìṣẹ́lẹ̀ ìgbàjẹ́ yóò yóò kàn gbẹ̀nẹ̀. ìgbé àpọ̀lọpọ̀
méjì bá pọ̀ tó ní owó bá ti pọ̀ fún wa ní yóò bu wà láwọn fi rọlẹ̀ ẹgbẹ́ ìpínlẹ̀ ti ṣèlè tó dá. àmì tọ́ de ẹ̀mí jábà àmọ́ bá ń fún tòní. ṣé kí dùn púpọ̀ sókí báyìí náà lọ́bẹ̀ oge jẹ́ lórúkọ olóòtú àgbà fún ètò káyébọ̀ Abímbọ́lá Babátúndé Motúnráyọ̀ Ayégbáyọ̀ ọlọ́jọ́ ìbí àná òní olóòtú akínmọ̀mọ́ lórúkọ ẹnìkejì mi Abíọ́dún Babádíà Adéyẹmí Adélékè ló kọjá mi títí ọ̀rọ̀ àtẹ́tù máa pàdé àwọn ìjọba wa ní lórí àkọ́kọ́ 104.5 ó lè kókó. gbogbo abiyamọ ni yóò jèrè ọmọ láṣẹ Èdùmàrè ẹ̀yin òbí tọ́jú ọlọ́mọ tí ń jẹ lógún ìtìyún mélòó mo ní kí n sọ fún yín nípa ilé ẹ̀kọ́ gíga Foreign Links Campus a collegiate tertiary institution àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan ìlànà ètò ẹ̀kọ́ tọmọ wa ò fi di àmọ́.